Ologundudu bàbá tiwa ni. Bẹ́ẹ̀ni o. Ologundudu bàbá tiwa ni. Ologundudu kò níyàn kú o. Àmín. Ologundudu bàbá tiwa ni. Ologundudu bàbá tiwa ni. Bàbá ti tèmi Abike. Ologundudu bàbá tiwa ni. Ologundudu ènìyàn kú o. Láṣẹ Ọlọ́run ọba. Ologundudu bàbá tiwa ni. Ologundudu bàbá tiwa ni. Bàbá ti tèmi Abike. Ologundudu bàbá tiwa ni. Ologundudu kò mọ̀yàn kú o. Àmín o. Ologundudu bàbá tiwa ni. Ologundudu bàbá tiwa ni. Ologundudu bàbá tiwa ni. Ologundudu ènìyàn kú o. Àmín. Ologundudu bàbá tiwa ni. Ire ni mo pè ó. Abike ire ni mo pè. Ọmọ Ajobiewe ire ni mo pè fún bàbá mi ọmọ Kunle Ologundudu tó ń sọjọ́ bí lónìí o. Ìwà afẹ́fẹ́ lẹ́lẹ́ tó ń gbóhùn mi rògùn. Mo pè ó mo gbèrò òkun mo ní mo fẹ́ fi ṣe. Ìwà ẹ̀fúfú lẹ́lẹ́ ẹ̀fúfú lẹ́lẹ́ ẹ̀fúfú lẹ́lẹ́ tó ń gbóhùn mi rọ̀ṣà. Mo pè ó mo gbèrò ṣà mo lẹ́ni mo fẹ́ foni kí. Onílé bàbá mi o. Ologundudu o. Bàbá mi ọmọọba Kunle mo pé ó gbéra. Ologundudu mo pé ó gbéra nílẹ̀ kò dìde onílàyájọ́ ọjọ́ tàbí ọ̀sáyé òní kánjú kú. Ó pé bó bá wo olúgbọ́n kó jíire lò pọ́ ilé o. Ọmọọba Kunle orí bó bá wà rẹ̀ sá bó bá wà rẹ̀ sá bó bá wà rẹ̀ sá kó jíire lò kó ire. Bí wọ́n bàbá mi Ologundudu bá kúkú ti jíire àbùsẹ̀ èbùsẹ̀ ọdọọdún ló mọ bẹ́ẹ̀. Pópó mọ bẹ́ẹ̀ ní ràn bẹ́ẹ̀ ní bẹ́sù. Àtẹ́lẹsẹ̀ àtẹ̀nà pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ mo kó tẹ̀lẹ̀ yí pẹ́. Ọmọọba Kunle mo ló tẹ̀lẹ̀ yí pẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba rẹ̀ kan ò ní ṣe ọ́. Ó gbó bí olúgbóngbó ti rí gbó bàbá Abike. Gbogbo gbó bí olúgbóngbó ti rí gbó. Wá dàgbà wá dògbó nílé ayé kan ò ní ṣe ọ́. Mo kó mọ lọ́rẹ́ ó sì mọ bọ́rẹ́. Ẹni bá ní ọmọdé ló ní dé bá nílé bàbá mi Ologundudu. Béèyàn bá wà rọ́bìrò rẹ̀ mo pé yóò forí ara rẹ̀ gbé ní lágbára lọ́wọ́ bàdá ní wáyé. Orí ọ̀pá eku nírẹ̀yìn eku, ọ̀pá ẹja nírẹ̀yìn ẹja, ilẹ̀kùn ọ̀nà nírẹ̀yìn balẹ̀, àgbàlédì nírẹ̀yìn wàrẹ̀fà, ọ̀já nírẹ̀yìn abiyamọ, eru nírẹ̀yìn iná. Ìwọ ló mọ rẹ́yìn àwọn ọ̀tá rẹ̀ lágbára lọ́wọ́ bá tó níwá iwájú wa lọ kọ́rọ̀ kó sí. Bá mi Ologundudu o. Mo pé iwájú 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 ló mọ lọ onídèrú ẹ̀yìn. Ọdọọdún ní sàkórúwé ọdọọdún lè wúrà wà. Ọdún kò níre kọjá ká má ṣe rọ́mọbì lórí àti ọdọọdún ló mọ bẹ́ẹ̀. Ó mọ bẹ́ẹ̀ ní ràn bẹ́ẹ̀ ní bẹ́sù. Àtẹ́lẹsẹ̀ wọn tẹ̀nà pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ mo kó tẹ̀lẹ̀ yí pẹ́. Ọmọọba Kunle o. Mo kó tẹ̀lẹ̀ yí pẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba rẹ̀ kan ò ní ṣe ọ́. Ikú kan kì í pa kíní tí ń bẹ lójú omi. Àrùn kéésèrà tí ń bẹ lẹ́sẹ̀ odò. Mo pẹ́ kò nílé ìjọba lọ́wọ́ wa lágbára lọ́wọ́ bá tó ní wá. Kò ní gbà wá gan lọ́wọ́ yín. Gbogbo sẹ́tẹ̀ ṣe sílẹ̀ lẹ máa dúró jẹ lágbára lọ́wọ́ bá dání wáyé. Bàbá mi Ologundudu o. Egun mọ́ngàjì ọkùnrin ògùn Ologundudu lẹ́pẹ́ lẹ́fídà lálẹ́ gàràgàgà. Ẹni mọ̀ ó kó ẹni kò mọ̀ egun mọ́ngàjì. Èèyàn tó bá mọ̀ ò jẹ́ fi ọ́ ṣeré bí ọmọ èjò rárá ó sá o. Ó pẹ́ ta ló tó fẹ́ fọwọ́ ta ó sá láyà. Ologundudu ti ń bẹ nínú ilé tí ń dẹrù bẹ́ni tí ń
bẹ lóko bàbá mi Ológundúdú nǹkan ò ní ṣe ọ́ Ológundúdú kọ̀wọ̀ sí o yé gbogbo níwà bàjẹ́ pátápátá mo pẹ́ lọ́wọ́ sí Ológundúdú ti dé bàmí Ológundúdú ẹ wá jẹ́ ń tara ṣàṣà ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n bá yín délé bàbá tó bí yín lọ́mọ Ifẹ̀ òye Ifẹ̀ òye Ifẹ̀ òye ràgò ní bí ojúmọ́ rẹ ti mọ̀ wá o ọmọọba Adékúnlé mo pẹ́ mọ́ dúró kó tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ níwọ̀n bẹ̀rẹ̀ kan tó kí wọ́n nífẹ̀ẹ́ òye tó ń ga tó ń bẹ̀rẹ̀ láǹkì wọ́n nífẹ̀ẹ́ òun tó lu ní bí ojúmọ́ rẹ ti mọ́ wá tá a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní tá a bá bá gbogbo ẹ̀bọ ni wọ́n folúwa rẹ̀ ṣe wọ́n èjọba nífẹ̀ẹ́ ọ̀nì níbi wọ́n gbé ti bí bàbá tó bí ọlọ́mọ bàbá mi Ológundúdú wọ́n èjẹ́ ìjòyè nífẹ̀ẹ́ ọ̀nì níbi wọ́n gbé ti bí bàbá tó bí ọlọ́mọ ò bá wá bí mi Ológundúdú ò bá wá bí mi pé kí ni wọ́n jẹ́ nífẹ̀ẹ́ bàbá títí rẹ̀ gan olórí ayé olórí ayé ni wọ́n jẹ́ nífẹ̀ẹ́ ọ̀nì níbi ojúmọ́ rẹ ti mọ́ wá ilé ọmọ onílù kan ọba bá ti rí bá pẹ̀lú ọmọ onílù kan ọba bá ti rí bá eléyìí tí wọ́n fa wẹ̀kùn ṣe lọ́jọ́ ọjọ́ sí àpètè tí erin ni wọ́n fi ṣe tí rẹ̀ kókó ní pẹ́lẹ́ wọn ò gbúdọ̀ jó ìran akọ̀bàjà kan wọn ò gbúdọ̀ yọ̀sẹ̀ ògèdègèdè oníṣọ̀bọ̀rọ̀ bàbá mi Ológundúdú ògèdègèdè oníṣọ̀bọ̀rọ̀ ní òjìjò náà nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni àbúníyàn ọmọ onífẹ̀ẹ́ ló làákún ṣebí bàbá yín ló ní sẹ́sẹ́ fún ilé ọmọ olówó ṣẹ̀báyé ọmọ alátùpà mẹ́rìndínlógún iná òkínkù ní ibẹ̀ tọ̀sán tòru bẹ́ẹ̀ ni bàbá yín ti káwọ́ ẹ̀ yọ bàbá mi Ológundúdú o èèyàn tó pe bàbá yín lájẹ òkú fún parọ́ ẹni ó pe bàbá yín ló sọ nítorí kó tó máa sọ wọ́n ti níbẹ̀ ò ní gba orí wọn ò gbúdọ̀ mẹ́mú nílé Olúfọ́n wọn rẹ̀ jẹ́ bolo wọn ò gbúdọ̀ rẹ́ bí ìbọ̀sà ẹ̀jẹ̀ yẹn dá wọn lọ́rùn nílé bàbá tó bí yín lọ́mọ ó pẹ́gun àbùké ni wọ́n fi ń tẹ̀pa òṣòro níbi wọ́n gbé ti bí bàbá tó bí yín lọ́mọ gangan ni orí o mẹ́sàn-án ṣègbọ́n ló múlẹ̀ onífẹ̀ẹ́ wù mí gbé bíi ká fárí apá kan kájá apá kan sí kíní ọ̀hún wù yín nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ ìkúnlẹ̀ kan rúbùtù mo kó wù yín nífẹ̀ẹ́ bàbá ti tẹ̀yìn aṣọ funfun lẹ́lẹ́ mo kó wù yín nífẹ̀ẹ́ bàbá ti tẹ̀yìn iyán funfun lẹ́lẹ́ mo kó wù yín nífẹ̀ẹ́ bàbá ti tẹ̀yìn obì fín obì pa kíní ọ̀hún wù yín nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ ẹ̀gẹ́ ọwọ́ ṣẹ́gi mo kó wù yín nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ àgógó ẹnu tí kì í jẹpo àgógó ẹnu tí kì í jata àfomi ọbẹ̀ lò rẹ̀ kíní ọ̀hún wù yín nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ gangan nílé ọmọ olódò kan ọ̀tẹ̀rẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ olódò kan ọ̀tẹ̀rẹ̀rẹ̀ odò tó sàn wéréke tó lọ sàn wéréke tó dáyìn kùlé ọ̀sìnlẹ̀ tó dà bàtà mo pọ́ ní pẹ́lẹ́ wo gbúdọ̀ bumú ìran akọ̀bàjà kan wo gbúdọ̀ bú sánṣẹ̀ ògèdègèdè oníbọ̀bọ̀rọ̀ o bàbá mi ọmọọba Adékúnlé ògèdègèdè oníbọ̀bọ̀rọ̀ ní òmùmí náà gbẹ nílé bàbá tó bí yín lọ́mọ gangan ni mo pẹ́ kò ní jáse mọ́ fún yín láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba tó ní wá bàbá mi Ajobiewe Àrẹ̀mú ní pé kí n mọ báǹkì yín ní gbèjègbèjọ ó pọ́dọọdún láàárọ̀ orógbó ó lọ́dọọdún lára ọ̀sà ọdún kò wá ní rékọjá ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ ó pọ́dọọdún lẹ́mọ̀ bẹ́ẹ̀ ẹ̀rí Àbíkẹ́ akéwì lèmi jẹ́ ìyàndá Adébáyọ̀ ọba bẹ́ẹ̀ lẹ́ràn ló bí mi lọ́mọ bàbá mi Ajobiewe ló wá kọ́ mi lẹ́sà tí mo mẹ́sà pé bàbá mi Ajobiewe ló wá kọ́ mi lọ́rọ̀ tí mo mọ̀ ọ́rọ́ wí wọ́n ti lọ́mọ tẹ́yà bá bí ẹ̀yà ni mọ̀ jẹ́ ní Ajobiewe Àrẹ̀mú nǹkan ò